Kàngó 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 ṣọ́la gbóhùn agogo. Dùgbẹ̀ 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 ṣọ́la gbóhùn akèrègbè. Àwẹ̀ ní òpómọdé orí mi àfire. Bí ajá bá wọlé ajá júbà fún olóko ni àwọn àgbẹ̀ rokoroko wọn á sì júbà fèèpẹ̀. Àgbẹ̀ tí ó júbà fèèpẹ̀ èèpẹ̀ ni ó bá gbẹ̀ lójú kalẹ̀ tó lẹ̀. Àwẹ̀ ní mọdé orí mi àfire ni. Ṣèyí Olúwa ṣeun o, Àjíbádé o, Don Pepe mo ní ṣèwọ ni mò ń pè ń. Òní gangan ní sọjọ́ àbí ọ̀sáyé o, ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ lọ́dún, erin mọ̀ tiẹ̀ nínú igbó, èébẹ́ fọmọ tiẹ̀ lọ́dàn, bẹ́ẹ̀ kúkú ṣe mọ́dún tiẹ̀ lálárèrè òjò láti mọ́ tiẹ̀ lápá. Òní gangan ní sọjọ́ àbí ọ̀sáyé o, Don Pepe o, òkú ọdún òsìkò àṣeyẹ, ẹ bá ń kó lórí ire o. Olúwa ṣeun o, mo ní bá mi mọ́ bínú pé mo bọ́ láyé mo pè ọ́ lóko. Èbó mọ̀ pé lóko lóko là ń kọba ládé, lóko lóko là ń kí lóye lóye láwùjọ. Òkú ọdún òsìkò àṣeyẹ, ìwọ onírèlẹ̀ ó sì máa ń ga ni, ìgbà ọdún kan ni láṣẹ Lédùmarè ọba. Òní gangan ní sọjọ́ bí rẹ, òní ọjọ́ bí rẹ, òní dọjọ́ ẹkún, iye wa ṣàmọ́dún o. Lílọ bíbọ̀ rẹ̀ òní báráyé nú, ẹni bá ní ọmọ lọ́lọ́ òní dé bá lé. Béèyàn bá gbẹ́ kòtò dé Olúwa rẹ̀ ó jì sí ni. Ọ̀tá torí rẹ̀ jáwé ewé àsunko, wọ́n torí ẹ̀ wọ́n gbàyà rẹ̀ òní gbàbọ̀dé o. Òjòjò nítòwó kó má lè nàjà kókókó lárọ̀ tá lé. Iye Àjíbádé o, òkú ọdún o. Ní bùrìbùrì kó o bá wọn jíjọ ẹ̀ sí. Àjò ló wà wá kéré oko délé láṣẹ Èdùmàrè. Wàá fọwọ́ pẹ́wú abẹ́rìgì jòbì. Wàá gbó bí olúgbógbó tí í gbó. Wàá gbó bí olúgbógbó tí í gbó. Èèyàn dá má bíbù náà ni mò ń pè lọ́wọ́. Ìwọ onírèlẹ̀ ó sì máa ń ga ni. Àfúnni má ṣeré gún o. Olówó tí fowó ṣàánú ni mò ń pè ń. Láṣẹ Lédùmarè ọba. Wàá pẹ́pẹ́pẹ́ bí ewé àpẹ́. Wàá pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bi. Àjíbádé o, ṣé kí n má rìn sónílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni? Ọmọ òró òró ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ olórí mi mo ní o máa ń gbọ́ bí mo ṣe ń poríkì àwọn bàbá rẹ̀. Ọmọ ayọ̀ bí èrè o, ọmọ ayà bí olóde àjígbá. Bẹ́rù bá jẹ́ àgbà tiẹ̀ bí ẹrú, bí wọ́n bá jẹ́ àgbà tiẹ̀ níyàtọ̀. Ẹ̀yin lọ́mọ ewúrẹ́ òrò tíjẹ lẹ́sẹ̀ gbàgede gbàgede lẹ́sẹ̀ gbàgede ní tíjẹ àgùntàn ró tíjẹ lẹ́sẹ̀ yàrá. Adìrẹ òkùnkùn ló gómìnà jọ́sí o, ló ní kí wọ́n mọ̀ ní gbogbo ńlọ́fin lọ́jọ́ sí. Dákun ta ni ò mọ̀ pé gbogbo ọlọ́fin níbi òsàkúnlẹ̀ bọ nílé bàbá tó bí ọlọ́mọ wà. Wàá gbọ́ bí olúgbógbó tí í gbó, wàá gbọ́ bí àgbàkan lóde bẹ̀ ń jọ́ sí. Ọ̀fọ̀ ọmọ owó sóde owó yọ́yọ́yọ́ owó dókínní ni. Òní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́, òní báwọn náà jà wàràwàrà.